Hallelujah. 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 Jesus. Jesus. Alágbára gíga. Olúwa mà ṣe. Jesus. Oṣù bàbá. Hallelujah. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún orí ọ̀fẹ́ ńlá. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára gbé ọ̀gá fún àkókò tó fún wa lẹ́ẹ̀kan sí. Láti tọ̀ ìwọ Jésù wa, àyàn ológo fún orí ńlá. Àkàkà tán orí bàǹtìbàǹtì. Tọ́wọ́ pé o tún ṣọ́ wọnú oṣù tuntun. Abẹ́ fún orí ọ̀fẹ́ ńlá tá a rí gbà. Àtàánú rẹ lórí ayé wa gbogbo. Ẹnìmọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Owó tó pọ̀ nípa tágbára yàn ọ́ fún orí ọ̀fẹ́ yìí, a gbé ọ̀gá fún àánú tá a rí gbà nínú oṣù yìí. A rí pé o tún kà wá mọ́ wọn, a rí pé o pa wá mọ́, o dá wa sí, ó sọ wá dá alààyè ọkàn, o ò já sọnù, o ò já rá sínú oṣù July. Ọ̀pọ̀lọpọ̀ lówó ọbẹ̀ lọ ni ò jáde ńbẹ̀, ṣùgbọ́n ìwọ Ọlọ́run mú wa jáde. Òye pé ọ̀tá ò gbógun, ìwọ Ọlọ́run ni ò gbà fún wọn. Ẹ̀yin a gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ yìí. A gbé ọpẹ́ fún wa lọ́pẹ́. A gbé ọpẹ́ fún wa lọ́pẹ́ láti fún wa lẹ́nu ọpẹ́. A dúpẹ́ fún ẹnu ọpẹ́ tó fún wa. O ò já dúpẹ́ bẹ́ẹ̀. A dúpẹ́ fún orí ńlá. Jésù mà ṣeun. Alágbára gíga ó ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Ọba tó pọ̀ ọmọ tilétilé tẹbí tará, ọba tí òjò sọnù. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ ńlá tá a rí gbà yìí. Olúwa mà ṣeun fún orí ọ̀fẹ́ rẹ lórí ayé mi sẹ́. Ọmọ Ọlọ́run fẹ́ kó gbé Jésù yìí ga. Kí ló fi dúpẹ́? Kí ló fi yìn? Fi tọkàn rẹ yìn. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Bó ṣe bàbá, ìwọ Ọlọ́run bá mi ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun fún orí ọ̀fẹ́ àtàánú ńlá èyí tí mo rí gbà lónìí. Orí ọ̀fẹ́ àtàánú ńlá ń lé mi gbogbo. Orí ọ̀fẹ́ àtàánú ńlá lórí ọmọ mi. Ọmọ Ọlọ́run dúpẹ́ lórí ọmọ rẹ sẹ́. Ọba tí òjò sọkún. Ọba tí ò jẹ́ kí ayọ̀ rẹ kó di ìbànújẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun. Ìwọ ló ṣeun. Ìwọ ló ṣe fún mi. Lílọ mi àtàbọ̀ mi. Ìwọ ló ń pa mí mọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lílọ rẹ àtàbọ̀ rẹ ló ń pọ̀ mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lílọ àtàbọ̀ rẹ ló ń dọ̀ sí. Olúwa mo gbé ọ̀gá fún ohun tó ń ṣe inú ayé mi. Olúwa ṣé bàbá. Ó pa mí mọ́. Ó dá mi sí. Ó jẹ́ kó orí ọ̀fẹ́ rẹ̀ pọ̀ lórí ayé wa. Ọwọ́ Ọlọ́run gbé Jésù ga. Ọwọ́ Ọlọ́run yìn. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Óyá o. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi gbé Jésù ga. Yìn Olúwa, yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Ìwọ ọkàn mi yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Kábíyèsí ńlá bàbá.
ìwọ ọkàn mi yìn Olúwa. Gbé Jésù ga, gbé Jésù. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé. Ìwọ ọkàn mi yìn Olúwa. Gbé Jésù ga. Gbé Jésù ga. Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi gbé Jésù ga. Yìn Olúwa, yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Ìwọ ọkàn mi yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Yìn Olúwa, yìn Olúwa. Ìwọ ọkàn mi yìn Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Tó bá wo ìrìn àjò rẹ nínú oṣù tó kọjá, bá tí òjò sọnù ńbẹ̀, bá tí òjò rá, wọ́n kò fi gbó fún ọkàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tiẹ̀ pé òun gbọ́ Ọlọ́run gbọ́ fún iṣẹ́ tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún yẹn, ọmọ tó ń gbọ́ Ọlọ́run gbà Ọlọ́run ọmọ nínú oṣù yìí. Dúpẹ́ fún pé ó tiẹ̀ dá ọ sí. Ó yá dúpẹ́ ó dá ọ sí. Ìrètí ṣì ń bẹ. Ọba tó fún ọ ní ìrètí, ọba tí ò jẹ́ kí ìrètí rẹ sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ìrètí ẹ ti sọnù. Sẹ́ni tó kú ló ń rò pé òun yóò bímọ. Ó wà láàyè, ìrètí wà. Ọba tí ò jẹ́ kí ìrètí rẹ sọnù. Ọba tí ò jẹ́ kó di nǹkan míì. Ó yá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ ká gbé Jésù yìí gasẹ́. Olúwa o ṣeun. Bàbá mi ò mà ṣeun o. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Ó yá òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Ó yá ó dá ọ sí láyé. Ojú ọmọ sí ìmọ́lẹ̀ alààyè. Ó yá. Kábíyèsí ńlá. Ó tún kó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Ó yá òkú tó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Òkú tó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Ó yá òkú tó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Òkú tó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́. Ó yá òkú tó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Lórí ayé rẹ sẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Lórí ọmọ rẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ní gbogbo ọ̀nà rẹ láyé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó ṣé bàbá. Ó yá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ńlá. Ó kú tó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá. Ó yá òkú tó tutù kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà n ó yìn ọ́ o bàbá.
Jésù kó tó bẹ̀rù. Olúwa o ṣeun fún mi, o ṣeun tèmi, o ṣe tọmọ mi, o ṣe táyà mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe tiẹ̀ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó mọ̀ ṣe tiẹ̀ fún ọ. Ọba tó jójú tì ọ́, ó ṣe Ọlọ́run mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Ọlọ́run gbogbo àṣírí mi gbogbo. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa dáríjì mi. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ̀mí mọ́ dáríjì mi. Ẹ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Pé gbogbo àṣírí rẹ̀ gbogbo. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi Olúwa parẹ́. Porúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù. Radagababo sotonlada. Maroto toleke rabakayabo. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lónìí Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Sọ fún Ọlọ́run kó pa ẹ̀ṣẹ̀ rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù masida katayabo sitayaba. Ọlọ́run gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa dárí àṣírí mi jì mí gbogbo. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Ọlọ́run gbàdúrà kí Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa dáríjì mi. Olúwa ṣàánú fún mi. Morúkọ Jésù, Olúwa dáríjì mi. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ọkàn mi kó ronúpìwàdà. Olúwa fún mi ní ìrònúpìwàdà tó tọ́. Morúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó fún ọ ní ẹ̀mí ìrònúpìwàdà tó tọ́. Ẹ̀mí tí yẹn fi ń yí padà sí Ọlọ́run. Ẹ̀mí tí yẹn fi ń tẹríba fún Ọlọ́run. Ẹ̀mí tí yẹn fi ń tẹríba fún Ọlọ́run. Ẹ̀mí tí yẹn fi ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹ ká gbàdúrà ká béèrè fún lọ́wọ́lọ́wọ́. Olúwa yọ̀ǹda fún mi lónìí. Ẹ̀mí tí yẹn fi ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí tí yẹn fi ń tẹríba fún ọ. Borúkọ Jésù dáadáa. Olúwa yọ̀ǹda fún mi lónìí. Ẹ mọ́ bá ayé mi pàdé. Ẹ porúkọ Jésù. Ẹ mọ́ bá ọ̀nà mi pàdé. Borúkọ Jésù dáadáa bí tó wà. Ẹ mọ́ bá ayé mi pàdé. Ẹ mọ́ bá ọ̀nà mi pàdé. Olúwa wọnú ọkàn mi wá. Nínú oṣù agbára ọ̀tún tí yẹn fi ń rin àrìn yọrí. Agbára ọ̀tún tí yẹn fi ń borí ohun gbogbo. Olúwa gbé wọ̀ mí. Borúkọ Jésù kọ́lọ́run kó gbé agbára lọ́wọ́. Agbára tí ó fi rin àjò oṣù ìjà. Agbára tó fi rí gbé sínú rẹ̀. Borúkọ Jésù tẹ́. Ọlọ́run alààyè Olúwa gbé agbára láwọ̀ mí. Agbára ńlá tí yẹn fi ń tẹríba fún Ọlọ́run. Agbára ńlá kó wọnú ọkàn mi lọ. Borúkọ Jésù. Olúwa wọ ayé mi lágbára. Nínú oṣù yìí. Olúwa wọ̀ mí lágbára. Nínú oṣù yìí. Olúwa wọ̀ mí lágbára. Borúkọ Jésù. Agbára tí ń borí ogun. Agbára tí ń borí ogun. Agbára tí àṣàṣì ayé ò lè ràn. Borúkọ Jésù sẹ́. Agbára Ọlọ́run máa bọ̀ ní ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run ò bá béèrè fún agbára ńlá. Agbára tí ń tú orí ẹni ṣe. Agbára tí ń tú ayé ẹni ṣe. Agbára tí ń tú ọ̀nà ẹni ṣe. Agbára tí ń tú ilé ẹni ṣe. Agbára tí ń tú ayé ẹni ṣe. Borúkọ Jésù bí tó wà. Kí agbára Ọlọ́run kó máa bọ̀ lórí ayé rẹ. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára ńlá wọnú ayé mi wá. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Borúkọ Jésù dáadáa. Kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ wá. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Agbára ọ̀gá ògo. Agbára tó mú èèyàn ṣàṣeyọrí láyé. Agbára ńlá wọnú ayé mi wá. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Ẹ porúkọ Jésù dáadáa. Kí agbára Ọlọ́run kó bàlẹ́ ọ lónìí. Kí ayé rẹ kó gba àtúnṣe. Ó yá ó yá ó yá. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Agbára tí ò bá tì. Agbára tí ò ṣe ohun tì. Ní orúkọ Jésù. Agbára tí mú ayé ẹni ṣe rere. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó gbé agbára wọ̀ ọ́. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Agbára ńlá ìtúntú ayé ẹni ṣe bàlẹ́ mi. Agbára ńlá ìtúntú ọ̀nà ẹni ṣe. Agbára ńlá ìtúntú orí ẹni ṣe. Orúkọ Jésù sẹ́. Kí agbára Ọlọ́run kó bàlẹ́ ọ. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Orúkọ Jésù bí tó wà. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára ìṣerere.
agbára ìṣerere, agbára tí ń fi lu àlùyọ láyé. Àwọn Ọlọ́run gbàdúrà gbè fún agbára yìí, ìwà agbára ńlá ní orúkọ Jésù. Màsó tó lékele abókàbá, óyá óyá óyá, agbára tó fi rin oṣù ìjà, agbára tó fi ní rá sínú rẹ̀, gbè fún agbára ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Óyá óyá, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́, óyá lórúkọ Jésù. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ, ẹ̀mí mímọ́ ó ní kó ṣeré lóṣù yìí. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi, óyá óyá lórúkọ Jésù. Agbára Ọlọ́run ńlá, wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ, ẹ̀mí mímọ́ wọnú iṣẹ́ mi lọ, ẹ̀mí mímọ́ wọnú ilé mi lọ. Óyá ẹ̀mí mímọ́ ó wọnú ayé rẹ, ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ, ẹ̀mí mímọ́ óyá lórúkọ Jésù. Kàtáyà bàbá ayé, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ agbára ńlá, óyá óyá wọnú ayé mi lọ, ẹ̀mí mímọ́ wọnú ayé mi, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Agbára Ọlọ́run kó bà lé ọ. Agbára kan ló ń yọjú sí ọ, agbára kan ló ń dààmú èèyàn. Ìwọ nídìí agbára Ọlọ́run. Olúwa gbé agbára ńlá wọ̀ mí ní oṣù yìí, agbára tí ẹ̀tọ́ mi ó fi bọ́ sí mi lọ́wọ́. Orúkọ Jésù, agbára ńlá. Olúwa gbé agbára ńlá wọ̀ mí nínú oṣù yìí, agbára tí fi rin àrìn yìí, kí agbára Ọlọ́run kó bà lé ọ. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí, agbára tí tèmi ó fi bọ́ sí. Orúkọ Jésù sẹ́, rátàyà bàkàbàyà, agbára tí ó ra ìgbà padà fún ọ sí rere. Óyá óyá, agbára tí ó ba bo májẹ̀mú òkùnkùn jẹ́. Ẹ po orúkọ Jésù sẹ́. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí, agbára Ọlọ́run máa bọ̀, agbára tí ó mú ayé ẹni ṣe rere, agbára tó mú ayé ẹni lu àlùyọ, agbára tí ń tú orí ẹni ṣe. Orúkọ Jésù dáadáa bí tó wà, kí agbára Ọlọ́run kó bà lé ayé rẹ. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí, Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí, ìwà agbára ńlá, ìwà agbára ńlá, Olúwa gbé wọ̀ mí, agbára tí ń ba májẹ̀mú òkùnkùn jẹ́. Ó yá kó bà lé ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Béèrè fún agbára, orúkọ Jésù dáadáa, béèrè fún agbára. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi ni. Ó dá kí ayé mi kó látúnṣe ní oṣù yìí, ó dá kí n lu àlùyọ, ó dá kí n débẹ̀ láyé. Orúkọ Jésù sẹ́, agbára Ọlọ́run wọnú ayé mi. Gbàgbà ńlá wọ̀ mí bàbá. Olúwa gbé agbára ńlá wọ̀ mí bàbá. Gbé agbára ńlá wọ̀ àwọn ọmọ mi ní orúkọ Jésù. Agbára tí èpè ò lè kàn, agbára tí àṣàsí ò lè mú ní orúkọ Jésù. Agbára tí ń ṣe rere, agbára tí ń gbó ńlá ṣe. Óyá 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 gbàdúrà kí Ọlọ́run kó gbé agbára wọ̀ ọ́. Agbára ọ̀run máa bọ̀ wá, agbára àṣeyọrí máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbára ọ̀run máa bọ̀ wá, agbára àṣeyọrí máa bọ̀ wá orúkọ Jésù dáadáa. Kí agbára Ọlọ́run kó máa bọ̀ lórí ayé rẹ lónìí. Rábàgàbàyà ṣòǹdáyàbòkàbà, wà gbàlá wọnú ayé mi wá lónìí orúkọ Jésù. Kólúwa kó wọ̀ lágbára, àní kólúwa kó wọ̀ lágbára, kólúwa kó wọ̀ lágbára, kólúwa kó wọ̀ lágbára,
kólúwa kó wọ̀ ọ́ lágbára, mo ní kólúwa kó wọ̀ ọ́ lágbára, mo ní kólúwa kó wọ̀ ọ́ lágbára. Agbára tí èèyàn fi ń ṣe rere, agbára tó èèyàn fi ń ṣe rere, olúwa gbé agbára wọ àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Iṣẹ́ yín lónìí kó gba agbára, ọ̀nà yín lónìí kó gba agbára. Agbára tí ń bá ogun wí, agbára tí ń gbé ogun mì ní orúkọ Jésù. Agbára tí ń yí ogun dànù, agbára tó ń dá ogun padà sórí ológun, agbára tí ń dé èpè padà sórí elépè, orúkọ Jésù sẹ́. Agbára ńlá rapatolagaba, agbára ńlá lè sọ́ndì lè boko payabo, agbára ńlá, agbára àṣeyọrí, agbára àlùyọláyé. Ó yá bèrè fún agbára náà, ó yá gbé wọ àwọn èèyàn yìí, olúwa gbé wọ àwọn èèyàn yìí, olúwa gbé wọ àwọn èèyàn yìí. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó gba agbára, jẹ́ kí iṣẹ́ àwọn èèyàn yìí kó gba agbára, jẹ́ kí ọ̀nà àwọn èèyàn yìí kó gba agbára ní orúkọ Jésù. Kí ayé àwọn èèyàn kó gba agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa. Ẹ pé orúkọ Jésù nínú oṣù yìí ọ̀tun yìí, olúwa mú mi kọjá lọ sínú ayọ̀ mi. Orúkọ nínú oṣù yìí, olúwa mú mi kọjá lọ sínú ayọ̀ mi ní orúkọ Jésù. Mú mi kọjá lọ sínú ayọ̀ mi, mú mi kọjá lọ sínú ìmúṣẹ ọ̀rọ̀ rẹ nínú oṣù yìí. Olúwa mú mi kọjá lọ sínú ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ tó ní sọ nípa tèmi pé yóò dára fún mi, ọ̀rọ̀ tó ní sọ nípa tàwọn ọmọ mi pé wọ́n ṣe rere ní orúkọ Jésù. Olúwa mú mi kọjá lọ sínú ìmúṣẹ lónìí nínú oṣù yìí. Ó dán kí ire kó dé bá mi nínú oṣù yìí, ó dán kí ire kó wọlé tọ̀ mí wá nínú oṣù yìí, ó dán kí ayé mi kó gbáre nínú oṣù yìí, ó dán kí ayé mi kó dùn. Ó yá ó yá ó yá ó yá. Ẹ pé orúkọ Jésù kí Ọlọ́run kó mú ọ lọ sínú ìmúṣẹ ìlérí. Ó Màsáìdà káyàwá, oṣù yìí kó san ọ́, mo ní kó san ọ́ fowó, mo ní kó san ọ́ fọ́mọ, mo ní kó san ọ́ fún àṣeyọrí, mo ní kó san ọ́ fún ìbùkún. Ẹ gbàdúrà, olúwa mú àwọn èèyàn yìí lọ sínú àṣeyọrí ní kàlàbàgàbà. Àtúnṣe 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 kó wọnú ọ̀rọ̀ rẹ lọ orúkọ Jésù. Olúwa mú ọ̀rọ̀ ẹ ṣẹ ní oṣù yìí nínú ayé mi. Ohun tó ló ṣe màsó tó lágàbà, ó yá ṣe, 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 ó yá ṣe. Ohun tó wípé ó ṣe, ó yá ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ohun tó ló ṣe, olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe, olúwa wá ṣe ráde. Ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Bóyá ohun tí ó ló ṣe, olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe, olúwa wá ṣe fún mi. Bàbá ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Lórí ọmọ kan, lórí iṣẹ́, ó ṣe fún ọ kankan nínú oṣù yìí. Ayé rẹ kó máa yọ̀. Bóyá ohun tó ló ṣe, olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe, olúwa wá ṣe fún mi. Bàbá ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Bóyá ohun tí ló ṣe, olúwa wá ṣe fún mi. Ọkàn ohun tí ló ṣe, olúwa wá ṣe fún mi. Bàbá ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Òmùnú rẹ dùsẹ̀ lórí ọmọṣẹ́, lórí ayé rẹ gangan. Ọlọ́run kó múnú rẹ dùn, kó má yọ̀ rẹ kún. Bóyá ohun tí ló ṣe, olúwa wá ṣe fún mi. Bàbá ohun tí ló ṣe, olúwa wá ṣe fún mi. Ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Bóyá ohun tí yóò mú mi, bóyá ohun tí yóò mú mi, bóyá lórúkọ Jésù. Ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ayọ̀ mi kún ní oṣù yìí. Nínú oṣù August yìí, kò sí nǹkan tó ń fẹ́ tí Ọlọ́run ò lè ṣe. Even náà sọ pé wọn àti ẹ̀ lè ṣe kíní yẹn mọ́ kó ti tán.
Ọlọ́run lè bẹ̀rẹ̀ rẹ̀ padà. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa múnú mi dùn ní oṣù yìí. Jẹ́ kí ayọ̀ mi kún. Porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa múnú mi dùn ní oṣù yìí. Jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Ọlọ́run mi o. Randa yababo sikayaba. Ó yá múnú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún ní oṣù yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa múnú mi dùn. Olúwa jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Olúwa múnú àwọn èèyàn yìí dùn. Jẹ́ kí ayọ̀ wọn kún. Ohun tí ó múnú wọn dùn, Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tí ó mú ayọ̀ wọn kún. Ohun tó olóṣè, Olúwa ṣe kankan. Ó ní kó sọ mí dọlọ́mọ. Olúwa ṣe kankan. Ó ní ó sọ mí daláya. Olúwa ṣe kankan. Ó ní ó sọ mí dẹni tó níwèé ìgbélùú. Olúwa ṣe kankan. Ó ló fún mi ní àlàáfíà. Olúwa ṣe kankan. Ó ló fún mi ní àṣeyọrí. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Kí Ọlọ́run tó dá ọ kó múnú ọ dùn sẹ́. Olúwa múnú àwọn èèyàn yìí dùn. Ohun tó múnú wọn dùn bẹ̀rẹ̀ rẹ̀. Ó yá ṣe kankan. Ó yá ṣe kankan. Ó yá ṣe kankan. Ó yá ṣe kankan. Ọlọ́run gbàdúrà. Ohun tí ó múnú rẹ dùn. Ohun tí ó máyọ̀ rẹ kún. Ẹ porúkọ Jésù. Ọlọ́run ọ̀run o. Ó yá ṣe kankan nínú ayé àwọn èèyàn yìí. Ohun tí ó múnú wọn dùn. Ohun tí ó máyọ̀ wọn kún. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run jọ̀ọ́ múnú mi dùn ní oṣù yìí. Mú ayọ̀ mi kún ní oṣù yìí. Jẹ́ kí ẹ̀tọ́ ayé mi kó tẹ̀ mí lọ́wọ́. Porúkọ Jésù. Jẹ́ kí ẹ̀tọ́ àwọn ọmọ mi kó tẹ̀ wọ́n lọ́wọ́. Jẹ́ kí ẹ̀tọ́ aya mi kó tẹ̀ lọ́wọ́. Mú mi ṣàṣeyọrí bàbá. Porúkọ Jésù dá mi tó wà. Olúwa múnú mi dùn nínú oṣù yìí ni. Olúwa mú ayọ̀ mi kún. Porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ porúkọ Jésù. Gbogbo igi ìdábùú. Gbogbo igi ìdábùú. Olúwa finá sí. Gbogbo igi ìdábùú. Gbogbo igi ìdábùú. Olúwa finá sí lónìí. Gbogbo igi ìdènà. Ohun tó dó síwájú rẹ tí ò jẹ́ kó rọ́nà lọ. Oṣù ọ̀tún ló wọ̀ yìí. Ẹ porúkọ Jésù sẹ́. Gbogbo igi ìdábùú tí ń dí mi lọ́wọ́. Gbogbo igi ìdènà tí ayé ta síwájú mi. Oh, Masaida Kali Pauria. Wali Kali Pauris Kaporia. Porúkọ Jésù sẹ́. Ìwọ igi ìdábùú. Ìwọ igi ìdènà. Ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Iná Ọlọ́run kó kan lónìí. Iná Ọlọ́run jórun. Olúwa jórun. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ lọ́wọ́. Ó yá jó gbogbo igi ìdábùú. Ìwọ igi ìdènà. Èyí tí ayé kàn síwájú rẹ. Èyí tí ayé gbé síwájú ìṣeré rẹ. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ìwọ igi ìdábùú. Ìwọ igi ìdènà. Níwájú mi lónìí. Èyí tí ò fẹ́ kó kọjá lọ síbi ayọ̀ rẹ. Gbogbo igi tí ń dí ọ lọ́wọ́. Gbogbo agbára tí ń fa ayé rẹ sẹ́yìn. Èyí tí ò fẹ́ kó wọnú rí Ọlọ́run lọ. Ó yá ìwọ igi ìdábùú ní ọ̀nà mi. Olúwa finá sí. Ìwọ igi ìdènà ní ọ̀nà mi. Olúwa finá sí. Mo lérò pé ó ń gbàdúrà bí tó wà. Arábẹ̀ kàtàyàbó kàpá. Wàràbà kàtàyàbó. Ó yá ó yá ó yá ó yá. Màsótó lè yaba. Ó yá lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ìwọ igi ìdábùú. Ìwọ igi ìdènà. Ó yá níwájú ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ọba mi ṣe. Kó yọrí o. Ayé máa béèrè Ọlọ́run mi dá. Àmì ṣe. Kó yọrí o. Ayé máa béèrè Ọlọ́run mi dá. Ó yá ṣe kankan. Ó yá ṣe láṣeyọrí. Bá mi ṣe o. Kó yọrí. Ayé máa béèrè Ọlọ́run mi dá. Bá mi ṣe. Kó yọrí o. Ẹbí máa béèrè Ọlọ́run mi dá. Ó yá kó ṣe mú ayé rẹ yẹn. Ó yá kó ṣe lórí ọmọ rẹ níṣẹ́. Ó yá kó ṣe nínú ayé rẹ ní Olódùmarè. Ó ní bá mi ṣe o. Kó yọrí o. Ẹbí máa béèrè Ọlọ́run mi dá. Bá mi ṣe. Kó yànjú o. Ayé máa béèrè Ọlọ́run mi dá. Kó tán di rẹ̀ mí. Má jẹ́ ó ṣẹlẹ̀ bàbá.
bàbá óyá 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 kójú kó tẹ lẹ́gàn lórí ayé mi. Bàbá mi máa o bà mí ṣe kó yọrí o ayé máa béèrè Ọlọ́run ìdá bá mi ṣe o kó yọrí ayé máa béèrè Ọlọ́run ìdá. Ẹ porúkọ Jésù Olúwa yanjú ọ̀rọ̀ tèmi fún mi rí ayé fún mi rí ayọ̀ mi. Porúkọ Jésù dáadáa mi tó wà Olúwa yanjú ọ̀rọ̀ tèmi lónìí. Olúwa fún mi rí ayọ̀ mi nínú oṣù tí mo wọ̀ yìí, nínú oṣù tó fún mi lórí ọ̀fẹ́ yìí. Olúwa bá mi ṣe tèmi fún mi ní ayọ̀ mi. Ìgbà òtójó kàn mi, ìwà ìgbà àṣeyọrí wọlé wá. Olúwa mú mi jáde nínú làálàá, Olúwa mú mi jáde nínú ìyà, Olúwa mú mi jáde nínú ẹ̀gàn, Olúwa mú mi jáde nínú àbùkù. Mo orúkọ Jésù sẹ́, Olúwa mú mi jáde tọmọtọmọ. Ó dẹ́ kó jáde nínú oṣù yìí, oṣù tó wọ̀ yìí. Ó yẹ kí ìgbà kó yí padà fún ọ fún rere. Ẹ porúkọ Jésù, Olúwa bá mi ṣe yóò yọrí sẹ́ rí bàgàbàgàbọ̀ síkàrà. Olúwa bá mi ṣe yóò yọrí sẹ́ porúkọ Jésù. Olúwa bá mi ṣe yóò yọrí sẹ́. Olúwa bá mi ṣe láṣẹ pé àní gbàdúrà porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa bá mi ṣe tèmi láwùjọ àwọn èèyàn sẹ́ porúkọ Jésù. Olúwa ṣe ti àwọn èèyàn yìí. Olúwa ṣe ti àwọn èèyàn yìí porúkọ Jésù dáadáa. Olúwa ṣe ti àwọn èèyàn yìí porúkọ Jésù. Olúwa yanjú tàwọn èèyàn yìí kí ayé wọn kó gba àtúnṣe. Bá wa ṣe bàbá porúkọ Jésù dẹ̀ kọ́lọ́run kó bọ́ ṣe tiẹ̀. Olúwa ṣe tiwa fún wa. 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 Olúwa ṣe tiwa fún wa porúkọ Jésù. Olúwa ṣe tiwa fún wa. Ó yá gbàdúrà rí àbàbàbò kàpáyàbọ̀ lẹ́mbrẹ́dẹ́ kẹtẹlẹ́bọ̀. Ó yá gbàdúrà Olúwa ṣe tiwa fún wa. Àní porúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Olúwa yanjú rẹ̀ sẹ́. Olúwa yanjú rẹ̀ sẹ́. Olúwa yanjú rẹ̀ sẹ́. Olúwa yanjú rẹ̀ sẹ́. Àní gbàdúrà kọ́lọ́run kó ṣe tiẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣe tàwọn èèyàn yìí ní orúkọ Jésù kí ayé wọn kó gba àtúnṣe. Olúwa ṣe yanjú ọ̀rọ̀ àwọn èèyàn yìí kí ayé wọn kó lógo. Mo ní kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Ó yá kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Mo ní kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Mo ní kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Mo ní kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ láwùjọ àwọn èèyàn. K'Olúwa kó ṣe tiẹ̀ fún ọ láwùjọ àwọn ọ̀rẹ́. K'Olúwa kó ṣe tiẹ̀ fún ọ. Olúwa ṣe tiwọn fún wọn lónìí. Ó yá gbàdúrà Olúwa ṣe tèmi fún mi lónìí láwùjọ àwọn èèyàn. Gbogbo agbára tí ń díre lọ́wọ́, gbogbo agbára tí ń fari sẹ́yìn, gbogbo agbára tí ń jíre gbé ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń bari jẹ́, gbogbo agbára yìí níwájú Olúwa. Olúwa bàjẹ́. Àní gbàdúrà bàjẹ́ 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 óyá bàjẹ́ óyá bàjẹ́ óyá bàjẹ́ porúkọ Jésù. Olúwa bàjẹ́ gbogbo ìmọ̀ òkùnkùn nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Nínú oṣù yìí Olúwa bàjẹ́. Olúwa ṣe tiwọn fún wa. Àní gbàdúrà Olúwa ṣe tèmi fún mi porúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Aya gàbàgàbà porúkọ Jésù. Rí patolakata. Ó yá gbàdúrà rí patoleketelebo rí pandoreketelebo lembredo tolekebo. Àní gbàdúrà bí tó wà. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí porúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ó yá ó yá ó yá ó yá porúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Àní gbàdúrà porúkọ Jésù bí tó wà. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ayé àwọn èèyàn yìí kó lógo. Ayé àwọn èèyàn yìí kó lógo. Ayé àwọn èèyàn yìí kó lógo. Ayé àwọn èèyàn yìí kó láṣeyọrí. Ayé àwọn èèyàn yìí kó ní ìbùkún. Ayé àwọn èèyàn yìí kó ní ògo. Ẹ porúkọ Jésù. Olúwa fi ìbùkún sí ayé àwọn èèyàn yìí nínú oṣù iṣẹ́. Báwọn ṣe tiwọn. Báwọn ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá porúkọ Jésù. Ìwọ òkè níwájú mi àti kékèké, ìwọ òkè ńlá àti kékèké, ẹ parẹ́ lónìí.
ó sọ ní ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tó bá ní ìgbàgbọ́ bí ìwóró mustadi ó ní ìwọ sọ fún òkè kó pòórá yóò sì pòórá. Ìwọ òkè kéékèèké àti ìwọ òkè ńlá níwájú mi lónìí ẹ pòórá. Ìwọ òkè tí ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ ń kọjá lọ sínú orí ayé mi, ó yá porúkọ Jésù sẹ́. Ìwọ òkè tí ń dí ayé mi lọ́wọ́ èyí tí ò jẹ́ ń kọjá lọ. Rapadondele ishtatili abokumpa lembredo sundele akapleotekaya. Porúkọ Jésù, ìwọ òkè tí ń dí mi lọ́wọ́ èyí tí ò jẹ́ ń rí ìyanu. Ìwọ òkè tí ń dí mi lọ́wọ́ èyí tí ò jẹ́ ń rí ohun ògo, ẹ porúkọ Jésù. Àní ẹ gbàdúrà. Ìwọ òkè níwájú mi pòórá. Ìwọ òkè níwájú mi pòórá. Àní gbàdúrà. Ìwọ òkè níwájú mi pòórá. Ẹ porúkọ Jésù dáadáa. Òkè níwájú mi pòórá. Porúkọ Jésù bí tó wà. Ìwọ òkè níwájú mi pòórá. Ẹ gbàdúrà sẹ́. Kọ́lọ́run kó mú òkè níwájú rẹ kúrò. Ìwọ òkè àṣetì. Ìwọ òkè àmúbọ̀. Ìwọ òkè ìtìjú. Ìwọ òkè ẹ̀gàn. Ní orúkọ Jésù níwájú mi lónìí ó yá pòórá. Ẹ gbàdúrà. Ìwọ òkè níwájú mi lónìí ó yá pòórá. Ìwọ òkè níwájú ayé mi lónìí mo orúkọ Jésù dáadáa. Ìwọ òkè yìí pòórá. Ìwọ òkè tí ń dí ògo mi lọ́wọ́. Ìwọ òkè tí ń dí àṣeyọrí mi lọ́wọ́. Ìwọ òkè tí ń dí ìbùkún mi lọ́wọ́ mo orúkọ Jésù. Ìyá bàbá láńdó làbòtè yàbá máńdó reketelebo máńsókòtò làbàgẹ́bà mo orúkọ Jésù. Ìwọ òkè tí ń dí mi lọ́wọ́ ó yá ìwọ òkè yìí ó yá pòórá lórúkọ Jésù. Ìwọ òkè tí ń dí ògo lọ́wọ́. Ìwọ òkè tí ń dí àṣeyọrí lọ́wọ́. Gbogbo tó dó síwájú rẹ tí ò jẹun ró rere nínú oṣù yìí Olúwa bọ́ wí. Olúwa bọ́ wí. Olúwa bọ́ wí. Mo bọ́ wí lórí ayé mi ó yá pòórá. Mo bọ́ wí lórí ayé àwọn ọmọ mi ó yá pòórá. Ìwọ òkè ìdíwọ́. Ìwọ òkè àṣetì. Ìwọ òkè ìdíwọ́. Ìwọ òkè àṣetì. Ìwọ òkè ìtìjú ní orúkọ Jésù. Ìwọ òkè ẹ̀gàn ó yá ikó kàyàwó láńdìlà àfàtà ó yá gbàdúrà. Gbogbo òkè tí ń bẹ níwájú rẹ lónìí ní orúkọ Jésù ó yá pòórá. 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 Ìwọ òkè níwájú àwọn èèyàn yìí. Ìwọ òkè ìdíwọ́. Ìwọ òkè àrọ́mọbí àríṣẹ́ṣe ànífọ̀kànbalẹ̀ àìlóhun rere ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ òkè ìdíwọ́ ní orúkọ Jésù èyí tó mú ayé àwọn èèyàn yìí tó mú ọ fà sẹ́yìn ní orí ìwọ òkè yìí àní gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Ìwọ òkè tí ń dí ògo lọ́wọ́. Ìwọ òkè tí ń dí àṣeyọrí lọ́wọ́. Ìwọ òkè tí ń dí ìbùkún lọ́wọ́. Ìwọ òkè ó yá gbàdúrà bí tó wà sẹ́. Ó yá ó yá ó yá Olúwa parẹ́. Olúwa mú kúrò. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ikú ń bẹ lóde sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Àrùn ń bẹ lóde sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Tọmọtọmọ sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Tayátayá sẹ́ sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Ó yá lórúkọ Jésù sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Ilé-tilé sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Ó yá kó sàmìyé sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Ó yá lórúkọ Jésù sàmìyé bàbá sàmìyé sí mi lára wò. Ẹ porúkọ Jésù gbogbo àmì ọ̀tá lára mi ní oṣù yìí ẹ ká gbàdúrà. Olúwa pàmì náà rẹ má jẹ́ n rá. Olúwa pàmì ọ̀tá rẹ lára mi. Gbogbo every label of darkness ẹni tá ti sàmì sí lára ní oṣù August yìí. Ẹnikẹ́ni tí ń bẹ nínú àdúrà yìí èyí tá ti sàmì sí lára Olúwa parẹ́. Olúwa parẹ́. Wọ́n gbàdúrà gbogbo àmì kámì lára mi sẹ́. Gbogbo àmì ọ̀tá èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ àní porúkọ Jésù sẹ́. Olúwa pàmì ọ̀tá rẹ. Ẹ gbàdúrà
Olúwa pa mi ọ̀tá rẹ́ orúkọ Jésù mi tó wà Olúwa pa mi ọ̀tá rẹ́ Olúwa sá mi yè àmì Olúwa sá Olúwa sá mi yè àmì Olúwa sá nínú oṣù yìí Olúwa sá mi yè nínú ọdún yìí Olúwa sá mi yè Olúwa kọ́lọ́run kó sá mi yè sí ọ lára tọmọtọmọ ní kọ́lọ́run kó sá mi yè sí ọ lára ó rabaya lẹ́mbrodo kata orúkọ Jésù sẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa mo gbàdúrà fún ẹnìkan lọ́jọ́ ìbí rẹ ní oṣù yìí ààbò Jésù kó dájú lórí ayé rẹ ẹnìkan mo gbàdúrà fún yẹn ní ọjọ́ rẹ gangan lọ́jọ́ ìbí rẹ gangan ní oṣù yìí ní oṣù tó máa celebrate birthday yẹn gangan ọjọ́ yẹn gangan tó pé kọ́lọ́run kó gbà ọ́ ọjọ́ yẹn gangan nínú ọdún yẹn gangan nínú ọjọ́ in the month of August as you are celebrating your birthday lórúkọ ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí ọ ká ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí ọ ká ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí ọ ká mo ní ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká ẹ̀jẹ̀ Jésù kó yí ayé rẹ ká ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká lónìí ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí ọ ká mo gbàdúrà fún ọ kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí ọ ká mo gbàdúrà fún ọ ẹ̀jẹ̀ Jésù kó yí ayé rẹ ká ó máa ṣáìdà kàndàyà mandalabo onde asita ní orúkọ Jésù ti Násárẹ́tì ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká k'Olúwa kó pa ọ́ mọ́ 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 ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí ọ ká gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí torí pé wà nú àdúrà yìí sẹ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí ayé yín ká ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó yí iṣẹ́ yín ká ó yá ní nànánà yàrá landore bosuta ní orúkọ Jésù k'Olúwa kó pa yín mọ́ ìpinnu òkùnkùn kò ní ṣẹ lórí ayé yín ò ní dẹran fún ọ̀tá wọn ní gbé ọ jẹ ní orúkọ Jésù ò ní dẹran fún ọ̀tá wọn ní gbé ọ jẹ ní orúkọ Jésù ló ń ba yàtà ó bọ́ lọ́wọ́ ikú ó bọ́ lọ́wọ́ àrùn rápa gbogbo àmì kámẹ gbogbo àmì ọ̀tá lágọ̀ ara rẹ ní orúkọ Olúwa parẹ́ Olúwa parẹ́ Olúwa parẹ́ Olúwa parẹ́ Olúwa parẹ́ Olúwa múnú àwọn èèyàn yìí dùn jẹ́ kí ọkàn wọn balẹ̀ Olúwa múnú àwọn èèyàn yìí dùn jẹ́ kí ayọ̀ wọn kẹ́kùn Olúwa múnú àwọn èèyàn yìí dùn jẹ́ ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé àwọn èèyàn yìí bàbá múnú wọn dùn ayọ̀ wọn kún lónìí bàbá múnú wọn dùn ayọ̀ rẹ kó kún lónìí Olúwa kó múnú rẹ dùn kí ayọ̀ rẹ kó kún lónìí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ẹ pé orúkọ Jésù ohun tí mò ń wá Olúwa bá mi wá láwàrí ohun tí mò ń wá yìí Olúwa wá fún mi èèyàn kan gbàdúrà bẹ́ẹ̀ pé òun wá nǹkan kan bẹ́ẹ̀ pé èèyàn rìn tó ń wá nǹkan kọ́lọ́run kó wá fún ọ Olúwa má jẹ́ ń dààmú mọ́ ohun tí mò ń wá Olúwa mú lé mi lọ́wọ́ bóyá iṣẹ́ ló ń wá k'Olúwa kó mú lé ọ lọ́wọ́ bóyá ọmọ ló ń wá k'Olúwa kó mú lé ọ lọ́wọ́ ẹ pé orúkọ Jésù mi tẹ wá Olúwa mú lé mi lọ́wọ́ àṣeyọrí ayé mi mú lé mi lọ́wọ́ bàbá ẹ pé orúkọ Jésù mi tẹ wá sẹ́ Olúwa mú lé mi lọ́wọ́ ìbùkún mi lónìí Olúwa mú lé mi lọ́wọ́ àní gbàdúrà Olúwa mú mi rí ohun tí mò ń wá láwùjọ àwọn èèyàn Olúwa mú mi rí ohun tó ń wá láwùjọ àwọn èèyàn ẹ pé orúkọ Jésù Olúwa mú mi rí ire ayé mi mú mi rí ire ọmọ mi mú mi rí ní orúkọ Jésù ire ayọ̀ mi mú mi rí ohun tí mò ń wá Olódùmarè wá fún mi Olúwa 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 wá fún mi wàláwàrí fún mi wàláwàrí fún mi wàláwàrí fún mi wàláwàrí fún mi gbàdúrà sẹ́ k'Olúwa kó wárí fún ọ ire ayọ̀ rẹ ni k'Olúwa kó wárí fún ọ ire ìbùkún rẹ ni Olúwa wá láwàrí ire ògo mi ni Olúwa wá láwàrí ní orúkọ Jésù óyá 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 àní gbàdúrà róbà gàbàgàbà répétélẹ́gà àní porúkọ Jésù Olúwa wá láwàrí ire ayọ̀ mi sẹ́ èyí tí mò ń wá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ìwọ tó ti ṣe àpẹẹrẹ yẹn ẹ ò bá dáa kó ṣe gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi
gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi ajúnilọ́jẹ̀ mi ìyà gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi ajúnilọ́jẹ̀ mi ìyà gbẹ̀tọ́ mi fún mi nínú oṣù yìí kò rẹ̀ tọ́ rẹ̀ nínú oṣù yìí ó dára fún ọṣẹ́ àdúrà rẹ̀ kó gbà bàbá gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi bàbá gbẹ̀tọ́ mi fún mi ajúnilọ́jẹ̀ mi ni gbẹ̀tọ́ mi fún mi óyá óyá gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi ajúnilọ́jẹ̀ mi ni lórúkọ Jésù. Ajúnilọ́jẹ̀ mi ni ìyàsẹ́ gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi óyá gbẹ̀tọ́ mi lórílẹ̀-èdè yìí gbẹ̀tọ́ mi fún mi óyá gbẹ̀tọ́ mi fún mi lẹ́nu iṣẹ́ gbẹ̀tọ́ mi fún mi óyá óyá gbẹ̀tọ́ mi fún mi óyá gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi bàbá mi máa gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi bàbá gbẹ̀tọ́ mi fún mi gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ èèyàn gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi ní gbogbo ọ̀nà gbẹ̀tọ́ mi fún mi Olúwa óyá óyá lórúkọ Jésù gbẹ̀tọ́ mi fún mi Olúwa gbẹ̀tọ́ mi fún mi ẹ orúkọ mú lé mi lọ́wọ́ ire gbogbo tí mò ń wá ire gbogbo tí mo kanlẹ̀kùn rẹ̀ Olúwa mú lé mi lọ́wọ́ ní oṣù ọ̀tún yìí má jẹ́ ìyà jẹ mí Ọlọ́run ìyà ò dá o ìyà ò dá ìyà ò dá ìyà ò ń ṣe nǹkan gidi ẹ porúkọ Jésù kí èèyàn fẹ́ ṣe nǹkan kó má lè ṣe kó ṣe nǹkan tó dáa kó fẹ́ débì kan kó má lè débẹ̀ ẹ porúkọ Olúwa gbẹ̀tọ́ mi fún mi agbára tí ń dí mi lọ́wọ́ gbogbo agbára tí ń dènà mi ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ẹ tẹríba lónìí ẹ tẹríba níwájú Olúwa ẹ tẹríba lórúkọ Jésù ìwọ ẹ̀tọ́ mi máa bọ̀ wá ẹ̀tọ́ mi máa bọ̀ wá Ọlọ́run gbàdúrà mi tó wà kí ẹ̀tọ́ rẹ máa bọ̀ Olúwa kó fún ọ ní ẹ̀tọ́ rẹ Olúwa fún mi ní ẹ̀tọ́ mi ìwọ ẹ̀tọ́ mi máa bọ̀ wá lórúkọ Jésù Olúwa fún mi ní ẹ̀tọ́ mi ìwọ ẹ̀tọ́ mi lórí ọmọ máa bọ̀ ìwọ ẹ̀tọ́ mi lórí iṣẹ́ máa bọ̀ ìwọ ẹ̀tọ́ mi lórí èlò mi máa bọ̀ ẹ̀tọ́ rẹ kọ́lọ́run kó gbà Olúwa gbẹ̀tọ́ mi fún mi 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 orúkọ Jésù lórí ìrì tó wà sẹ́ kọ́lọ́run kó mú ẹ̀tọ́ rẹ lé ọ lọ́wọ́ láwùjọ àwọn èèyàn sẹ́ àní gbàdúrà ohun tó tọ́ sínú oṣù yìí Olúwa mú lé mi lọ́wọ́ àṣeyọrí tọ́ sí mi o àṣeyọrí tọ́ sí mi tọmọtọmọ ìbùkún tọ́ sí mi tọmọtọmọ táyátáyá Ọlọ́run gbàdúrà oore tọ́ sí mi o orúkọ Jésù ọmọ tọ́ sí mi o óyá àṣeyọrí tọ́ sí mi o ní orúkọ Jésù àní gbàdúrà ó yá porúkọ Jésù dáadáa ó ire tọ́ sí mi sẹ́ ó yá ìwé ìgbélú tọ́ sí mi ìbùkún tọ́ sí mi àṣeyọrí tọ́ sí mi ó yá ẹwà tògo rẹ tọ́ sí mi àní gbàdúrà Olúwa gbẹ̀tọ́ mi Olúwa gbẹ̀tọ́ mi Olúwa gbẹ̀tọ́ mi wá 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 àní gbàdúrà orúkọ Jésù kọ́lọ́run kó gbẹ̀tọ́ rẹ fún ọ níbikíbi tó bá wà Olúwa gbà wá Olúwa gbà jáde Olúwa gbà jáde ẹ̀tọ́ mi lórí ọmọ ẹ̀tọ́ mi lẹ́nu iṣẹ́ Olúwa gbà ẹ̀tọ́ mi lórílẹ̀-èdè yìí Olúwa gbà ẹ̀tọ́ mi nírìn àjò tí mo rìn Olúwa gbà àní gbàdúrà ẹ̀tọ́ àwọn èèyàn yìí Olúwa mú lé wọn lọ́wọ́ nínú ọdún yìí Olúwa mú lé wọn lọ́wọ́ nínú oṣù yìí Olúwa mú lé wọn lọ́wọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa mú gbàdúrà
agbára ìfàsẹ́yìn kó ṣègbé. Mo tún wá pàṣẹ lọ́wọ́ ẹni tó ń fi ọ́ rí lórúkọ Jésù kó wọlé lọ. Ẹni tó ń fa ayé rẹ rí kọ́lọ́run kó gbé mì. Mo gbàdúrà fẹ́nìkan ẹni tó ń sọ̀rọ̀ òdì sórí ayé rẹ sẹ́. Mo ní kí Ọlọ́run kó kọlù ú ní orúkọ ẹni tó ń fi ọ́ rí, ẹni tó ń fi ọ́ rí kọ́lọ́run kó kọlù ú. Mo pa ní àṣẹ ní orúkọ ẹnikẹ́ni tó ń fi ọ́ rí ramba yababo satayaba kí Ọlọ́run ọ̀run kó kọlù ú. Mo gbàdúrà ẹni tó ń fi ọ́ rí ní orúkọ ń fi iṣẹ́ rẹ tó ń fi ayé ọmọ rẹ rí ní orúkọ Jésù kọ́lọ́run kó kọlù ú. Ó yá kó bọ́ lọ́wọ́ ìjà. Mo ní kó bọ́ lọ́wọ́ ogun yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Olúwa jẹ́ kí inú ayọ̀ mi kúnnú oṣù yìí. Jẹ́ inú mi dùn. Olúwa jẹ́ kí adùn rẹ kó wọnú ayé mi. Ìkórè jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ẹ porúkọ Olúwa fún mi ní adùn rẹ lónìí. Jẹ́ inú adùn. Olúwa fún mi ní adùn lónìí. Ó yá gbàdúrà. Kí Ọlọ́run kó mú adùn lé ọ lọ́wọ́. Kó gba ìkorò kúrò lọ́wọ́ rẹ. Kí Ọlọ́run kó mú adùn kó nú ayé rẹ, kó fi adùn fún sínú ayé rẹ. Kó mú ìkorò jáde kúrò ńbẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa fún mi ní adùn lónìí. Kí ìkorò jáde nínú ayé mi. Olúwa fún àwọn èèyàn ní adùn lónìí. Kí ìkorò kó fi ayé wọn lẹ̀. Morúkọ Jésù dáadáa. Ìwà gbá tí ò jẹ́ kí inú wọn dùn. Ìwà gbá tí ò jẹ́ kí ayọ̀ wọn kún. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde. Ẹ jáde. Olúwa fún wọn ní adùn. Kí ìkorò kó jáde. Mo ní kí ayé rẹ kó bẹ̀ sí dùn. Kó dùn. Kọ́lọ́run kó fi gbà yí ọ. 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 Mo gbàdúrà fún ọ. Mo ní kí Ọlọ́run ọ̀run o kó fi ìgbà yí ọ. Mo gbàdúrà fún ọ. Mo ní Ọlọ́run ọ̀run o kó fi ìgbà tẹ́ ọ lọ́rùn. Mo ní Ọlọ́run ọ̀run o kó fi ìgbà yí ayé rẹ ní orúkọ Jésù. Ìgbà ọ̀tun kó wọlé tọ̀ wá lónìí. Ìgbà àṣeyọrí kó wọlé tọ̀ wá lónìí. Oṣù tó wọ̀ yìí kó mú oṣù sí rere. Oṣù tó wọ̀ yìí kó mú oṣù sí ayọ̀. Oṣù tó wọ̀ yìí kó mọ̀ fún àṣeyọrí. Oṣù tó wọ̀ yìí kó mọ̀ fún ìbùkún. Oṣù tó wọ̀ yìí kí ayé rẹ kó dáa. Oṣù tó wọ̀ yìí kó ayé rẹ kó gbọ́ àyánu. Oṣù tó wọ̀ yìí kó ògo rẹ kó dé. Kó ògo rẹ kó jáde. Kó ògo rẹ kó bú jáde. Kó ògo rẹ kó bú jáde. Kó ògo rẹ kó bú jáde. Ilé Olúwa kó wá sí ìmúṣẹ. Ojú ò ní tì ọ́. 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 Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí. Kọ́lọ́run kó gbàdúrà fún yín. Olúwa súre fún yín lónìí. Mo súre fún yín. Olúwa kó súre fún yín lónìí. Ire ayọ̀ kó wọnú ayé rẹ lọ. Ire ọ̀tun kó wọnú ayé rẹ lọ. Ní orúkọ Jésù kọ́lọ́run kó bọ́ ọ pàdé. Ohun ògo àtohun ẹwà kó farahàn. O Masaida wálé paori síra. Mo ya ohun tó gbé lọ́wọ́ bẹ́ẹ̀ oyin ohun tó mú dání yẹn. Ní orúkọ Jésù agbára àjíǹde kó wọnú rẹ lọ. Kí ayé rẹ kó ní ayọ̀. Kí ayé rẹ kó dùn. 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 Ọlọ́run tó fi adùn sínú oyin. Rábàgàbàgà yí abàgòsè àbọ̀ lóńdí akàtàyàbò lámbèrèkàbà ayọ̀ adùn kó wọnú ayé rẹ lọ. Adùn kó wọnú iṣẹ́ rẹ lọ. Àdúrà tó gbà yìí ó yá rí pàṣẹ rẹ̀. Àdúrà ilé tó wí ó yá rí pàṣẹ rẹ̀. Àdúrà yìí kó rí ìyanu rẹ̀. Mo ní kó rí ìyanu rẹ̀. Mo ní kó rí ògo rẹ̀. Mo ní kó rí ìyanu rẹ̀. Mo ní kó rí ògo rẹ̀. Mo ní kó rí ẹwà rẹ̀. Mo ní kó rí ìbùkún rẹ̀. Mo ní kó rí àṣeyọrí rẹ̀. Àdúrà ilé tó gbà yìí ní orúkọ Jésù kó múre bá ọ. Àdúrà tó gbà láàárọ̀ yìí ní ìbẹ̀rẹ̀ oṣù Ọgọ́sì ai Masaida ní orúkọ Jésù kó mú ire jáde. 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 Mo ní kó mú ire jáde. Nínú oṣù kọ́lọ́run kó dé ọ ládé. Nínú oṣù kó ṣe ọ lóore. Ní orúkọ Jésù nínú oṣù kọ́lọ́run kó dé ọ ládé. Nínú oṣù kó ṣe ọ lóore. Ní orúkọ Jésù àní ní oṣù kọ́lọ́run kó dé ọ ládé. Adé ayọ̀ ni. Adé ògo ni. Adé ẹwà ni. Ní orúkọ Jésù nínú oṣù kó ṣe ọ ní oore. Mo ní nínú oṣù kọ́lọ́run kó dé ọ ní adé. Ní oṣù kó ṣe ọ lóore. Ìbànújẹ́ rẹ kó dópin. Kó dópin ò ní jìyà mọ́. O Masaida wàhálì kárí pauria. Wàhálì kárí pauria. Wàsíra káyà. Mo pa ní àṣẹ. Ò ní dààmú mọ́. Ò ní jìyà mọ́. Ní orúkọ Jésù ò ní dààmú mọ́. Ò ní jìyà mọ́. Ìyà rẹ dópin
làálẹ̀ kàtólíàdà ló so tó lè kẹ́bọ̀ ò ní jìyà mà Olúwa kó gbé ọ níjà Olúwa kó jà fún ọ kó jà fún ọ kó jà fún ọ kó mú ẹ̀tọ́ rẹ jáde kó jà fún ọ kó dẹ lóhùn gbogbo tó ti jẹ́ bí ìtìjú gbogbo tó ti jẹ́ bí ẹ̀gàn ní orúkọ Jésù gbogbo tó jẹ́ bí àbùkù nínú ayé rẹ lónìí kó dópin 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 k'Olúwa kó ṣe ọ́ lóore ńlá k'Olúwa kó ṣe ọ́ lóore ìyanu k'Olúwa kó ṣe ọ́ lóore ńlá gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí k'Olúwa kó ṣe yín lóore ńlá nínú oṣù yìí nẹ̀ nínú ọdún yìí nẹ̀ k'Olúwa kó ṣe yín lóore ìyanu ní orúkọ Jésù ọwọ́ yín kó bari ayọ̀ ọwọ́ yín kó bari ìbùkún ọwọ́ yín kó bari àṣeyọrí ojú òní tì yín ojú òní tì yín ojú òní tì yín k'Olúwa kó dáhùn Ọlọ́run lẹ fọ̀rọ̀ rọ̀ Ọlọ́run lẹ wí ti yín fún mo ní kó fèsì jáde Olúwa lẹ bá sọ̀rọ̀ ayé yín lónìí mo ní kí Ọlọ́run kó fọhùn jáde ó máa ní kálíàdà lùtẹ̀rì àbàfúsàtà làǹblẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ tẹ̀yà ohun táyé sọ yẹ kò ṣeé ṣe mọ́nú ayé rẹ k'Olúwa kó bẹ̀rẹ̀ kó parí rẹ̀ ohun táyé sọ yẹ kò ṣeé ṣe mọ́nú ayé àwọn ọmọ rẹ mo ní k'Olúwa kó bẹ̀rẹ̀ kó parí rẹ̀ ojú kó tẹlẹ́gàn o ojú kó tẹlẹ́gàn ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí ìwọ bọ́ lọ́wọ́ àbùkù yìí ẹ̀gàn rẹ dògo ẹ̀gàn rẹ dògo ó láṣeyọrí àdúrà tó gbà kó rí pàṣẹ rẹ̀ láàárọ̀ yìí kó rí pàṣẹ rẹ̀ lónìí kó rí pàṣẹ rẹ̀ ní oṣù yìí kó rí pàṣẹ rẹ̀ ní ayé rẹ̀ kó rí pàṣẹ rẹ̀ òjò kì í rọ̀ ká má rí ní orúkọ Jésù maula káfàyà lẹ́mbẹ̀rẹ̀ lókòtà yàwá àdúrà tó gbà yìí mo ní kó rí pàṣẹ rẹ̀ ẹwọ Ọlọ́run kó bú jáde ní orúkọ Jésù ò ní ṣìṣe ò ní tẹ́ ò ní ṣìṣe ò ní tẹ́ ńlára bàbá òkàfà ọ̀tá ò ní borí rẹ̀ ọ̀tá ò ní borí ọmọ rẹ̀ ó yá lọ ṣe rere o ó yá lọ gbáre rẹ o ó yá lọ ṣe rere o ó yá lọ gbáre rẹ o ó yá lọ ṣe rere o ó yá lọ gbáre rẹ o k'Ọlọ́run kó ṣe ọ nínú k'Ọlọ́run kó ṣe ọ nínú k'Ọlọ́run kó ṣe ọ nínú mo ní Ọlọ́run kó ṣe ọ nínú mo ní k'Ọlọ́run kó ṣe ọ nínú ní orúkọ Jésù ní oṣù yìí k'Ọlọ́run kó rántí ẹ ọba tó rántí Áánà kó rántí ìwọ náà kó láṣeyọrí ohun rere kó láṣeyọrí ìbùkún kó láṣeyọrí ògo kó rẹ ọ tọ́ka sí oṣù yìí ní orúkọ Jésù kò ní gbé ọmọ ò ní rá sínú rẹ̀ ò ní sọnù sínú rẹ̀ ní kalabakapaya ló ń bẹ̀rẹ̀ lókòtóyà ó yá lórúkọ Jésù yóò gbọ́ Ọlọ́run kó farahàn bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa àmín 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 lórúkọ Jésù ó yá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ fẹ́nu ara rẹ wí tiẹ̀ fún kó rí bẹ́ẹ̀ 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 mo ní kó rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ bó o ṣe ń sọ kó rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ bó o ṣe sọ jáde kó rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ áńgẹ́lì Ọlọ́run kó gbọ́ kó dáhùn Olúwa kó dáhùn Olúwa dáhùn Olúwa dáhùn Olúwa dáhùn Olúwa dáhùn níbi àyè ńlá dáhùn níbi àyè ńlá dáhùn níbi àyè ńlá dáhùn ní ayé àwọn èèyàn yìí dáhùn ṣe wọ́n lórí ayọ̀sẹ́ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa bí a na ọwọ́ rẹ jáde ọwọ́ rẹ kó gbárí o ọwọ́ rẹ kó bárí ayé rẹ kó rí ayé rẹ mú o bó ṣe nawọ́ jáde fún oore ní oṣù yìí ọwọ́ rẹ kó bárí náà bó ṣe nawọ́ jáde fún oore ní oṣù yìí ọwọ́ rẹ kó bárí náà ayé ò ní jí gbé ọ̀tá ò ní gbà sọnù kò ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́ ire tó fẹ́ nawọ́ mú ní oṣù yìí kó rọ́wọ́ mú kó rí mú ire tó nawọ́ mú láti mú ní oṣù yìí kó rí mú ibi tó fẹ́ fẹsẹ̀ rẹ dé ní oṣù fún oore kó débẹ̀ ní orúkọ Jésù ìyanu ṣẹlẹ̀ ògo Olúwa rí kàtàyàbò yóò fa hàn lára rẹ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín ṣàmì dáadáa àmín ṣàmì dáadáa àmín hallelujah yẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ elédè òyìnbó ọ̀pọ̀ Ọlọ́run yóò gbọ́ àdúrà wa ẹ sì rí àánú gbà ṣúgà ohunkóhun tó mú lánàá ẹ ṣáà lọ fi mu tíì hallelujah ọtún bá wù kó fi ṣe hallelujah wọn pé ìyanu á ṣẹlẹ̀ ṣáà gbàgbọ́ ní oṣù yìí Ọlọ́run yóò sọ oṣù yìí tún oṣù àṣepé fún ọ Ọlọ́run yóò mú oṣù yìí lóṣù àṣepé fún ọ oṣù yóò jẹ́ oṣù àṣepé oṣù yóò jẹ́ oṣù àṣepé gbagba tí ń dènà dé ayé ẹni iwájú rẹ yóò parẹ́ pátápátá
níwájú rẹ yóò parẹ́ parapata. Olúwa yóò tanná sí ayé rẹ. Bẹ́ẹ̀ ni, Olúwa Ọlọ́run yóò tanná sí ayé rẹ yóò sì ní ìmọ́lẹ̀. Olúwa Ọlọ́run yóò tanná sí ọ̀nà rẹ yóò sì ní ìmọ́lẹ̀. O ò ní rìn inú òkùnkùn mọ́. O ò ní rìn inú òkùnkùn mọ́. Ìyanu rẹ bẹ̀rẹ̀ látòní lọ. Gbogbo tí ó bá ti rí ọ kó ṣe ọ́ lóore. Gbogbo tí ó bá ti gbọ́ ọ̀rọ̀ rẹ kó ṣàánú fún ọ. Ó yá olóore rẹ kó pàdé ẹ. Olóore ayé rẹ kó pàdé ẹ. Olóore mi dà, bàbá jẹ́ kó wá mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ní oṣù yìí, olóore rẹ kó pàdé ẹsẹ̀. Olóore mi dà, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ní oṣù yìí, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore rẹ dà, bàbá jẹ́ kó rí ọ nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Concerning your paper, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá nílé lóko lọ́nà, jẹ́ kí n bá. Óyá o nílé lóko lọ́nà, nínú plane ní gbogbo ọ̀nà, nínú ọkọ̀ nílé lólo lọ́nà, jẹ́ kí n lórílẹ̀-èdè yẹn ṣẹ́ lẹ́nu iṣẹ́ àyíkàsíra ìbá láàánú pàdé. Óyá lẹ́kọ ọ̀nà, jẹ́ kí n bá lórílẹ̀-èdè tó wà yẹn nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Aláàánú rẹ kó wọ orí, aláàánú ayé rẹ kó rí ọ. Ẹni tí ó tọ̀ wá tí ó gun àyà rẹ sọnù, èyí tí ó mú omijé rẹ kúrò, mo ní kó tọ̀ wá. Ẹ pàdé látòní lọ. Gbogbo agbára tí ń fa ìyapa sí àárín yín lónìí, agbára náà kó bàjẹ́. Ìwọ aláàánú rẹ kẹ́ pàdé, ayé rẹ kó dùn, ayé rẹ kó lóyin. Ní orúkọ Jésù kó ní ìyanu. Ní oṣù yìí mo ní mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí. Ní oṣù yìí mo ní kẹ́ ẹ ní ìyanu. Wàhálì pàwọ́rì sáyà, mo pàṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú ìwọ Ọlọ́run, ọba tó rán mi iṣẹ́. Gbogbo àwọn èèyàn tí ń bẹ́nu àdúrà yìí nínú oṣù yìí jẹ́ ó rí ìyanu. Wàsáìdà kárí pàwọ́rì. Mo gbàdúrà nínú oṣù yìí, gbogbo àwọn tí ń bẹ́nu àdúrà yìí látòní lọ, ó yẹ rí ìyanu ní orúkọ Jésù. Ó yẹ rí ìyanu Ọlọ́run, ó yẹ rí ìyanu Ọlọ́run, ó yẹ rí ìyanu Ọlọ́run, ó yẹ rí agbára Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ó yẹ rí ẹwà Ọlọ́run, ó yẹ rí ìbùkún Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ rí agbára Ọlọ́run. Màsáìdà, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Hallelujah. Olúwa yóò mi ẹ sí mọ́ ayé yín kórí ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ jẹ́ káwọn pa àdúrà tẹ̀síwájú ní aago 6 láàárọ̀ yìí. Hallelujah. Àdúrà rẹ yóò sì gbà, ògo Ọlọ́run yóò fa àrùn ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. And also those in London, 27
on the 1st and 2nd. Those in France on the 18, 18 and 19. If you're in France, 18. The flyer is out there, and if you need more information, let me know. And those you are if you live in Ireland, the address is also there on the 24, 25, and 26. Hallelujah. So just believe God for your miracle, and I believe the Lord God of heaven will do it. Don't worry, your prayer will answer. You're going to have a testimony. Can somebody shout a big hallelujah? Can you shout hallelujah? Shout out that hallelujah. God bless you. So see you by God's grace this morning. God bless you. Bye bye. See you by God's grace this morning. God bless you.